Hi everyone, welcome to my channel. Ẹ ṣeun bàbá, ẹ jọ̀ọ́ a máa fẹ́ béèrè ní lọ́wọ́ yín ká tó tẹ̀síwájú nípa tá a bá ń wo eré orí ìtàgé tá a ṣe máa ń rí i pé babaláwo máa dá ifá nínú eré orí ìtàgé. Ẹ jọ̀ọ́ bá wa sọ, ìjẹ́ ifá jẹ́ nǹkan téèyàn lè dá kéèyàn fi ṣe eré orí ìtàgé? Ẹ jọ̀ọ́ bá wa ṣàlàyé àárín yìí pé tá a bá wo fíìmù tó bá fi ṣe fíìmù tó dẹ̀ ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ kí nìkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn fíìmù yẹn tó ń ṣe pẹ̀lú ifá? Ẹ ṣé kò sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ láyé òde òní tí ò ti ṣẹlẹ̀ láyé ìgbà kan rí. Ṣé ń gbọ́ Yorùbá mi? Ìtàn tí wọ́n bá ń ṣe tí wọ́n ń ṣe ní ìsinyìí gbogbo ẹ̀ náà nírú ẹ̀ ti wà rí. Tí a bá ṣeré orí ìtàgé tá a bá dáfá, kò ń ṣe ifá tàǹkì yẹn gangan là ń dá o, òun la máa ṣí sílẹ̀, a fẹ́ fi bá wọn sọ̀rọ̀ ni. Ṣé ń gbọ́ Yorùbá mi? Àmọ́ ẹsẹ̀ ifá tá a máa kì jáde á ti ní í ṣe pẹ̀lú nǹkan tí ẹ máa rí lẹ́ni tó bá mú fáàkì dáadáa. Ẹ rí wípé á papọ̀ mọ́ra wọn. Ṣé ń gbọ́ Yorùbá mi? Tó jẹ́ pé tó bá kí ẹsẹ̀ ifá yẹn tán á papọ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú eré sinimá yẹn lọ́wọ́lọ́wọ́. Tí a bá wá lò á jẹ́ wípé àwọn kankan náà ti ṣẹlẹ̀ rí ńgbà kan, òun náà la mú wọ ohun tó ń ṣẹlẹ̀ ńsìn. Gbogbo tá a bá ṣe nínú eré sinimá a fi ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni. Ẹ ṣeun bàbá. Olódùmarè á fún wa ṣe. Ẹ ṣeun àṣẹ. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ, àwọn èèyàn wa tó ti ń padà wá sílé, wọ́n wá fẹ́ mọ̀ pé téèyàn bá fẹ́ darapọ̀ mọ́ ẹ̀sìn ifá, wọ́n wá fẹ́ mọ̀ ǹjẹ́ ẹni tó bá jẹ́ babaláwo nìkan ló lè practice ifá ni àbí báwo ni? Ẹ ṣé, ìbéèrè tó dáa ni ìbéèrè tẹ́ béèrè. Nítorí lọ́wọ́ tá a wà yìí, bí ọ̀làjú ṣe ń wọlé ni ìbàjẹ́ náà ń wọlé. Ṣé ń gbọ́ Yorùbá mi? Àwọn míì wà tí wọ́n bá ti wọ gbódù, tí wọ́n ti nífá, wọ́n ṣẹ́fá ni o, wọ́n wọ gbódù wọ́n nífá ni o, tí wọ́n dẹ̀ ti lódù tiwọn, wọ́n á ti rò pé àwọn ti di babaláwo. A lè pè bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe babaláwo tó lè máa dálejò lóhùn. Bẹ́ẹ̀ ni, ká kọ́fá mọ́fá ní yìí fá, ká kọ́ ṣègùn mọ́ ṣègùn ní yìí ṣègùn. Àgbà tí ò kọ́fá mọ́fá tí ò kọ́ ṣègùn mọ́ ṣègùn, kó rántí ọjọ́ kan pàṣán, kó mọ bí jálá ẹgbá ṣe ń jáni lára. Bí afólú ọmọ lọ́rọ̀ bọ́rọ̀, ọmọ aníre gbogbo nígbànígbà, eléyìí tó ń lọ gbà wà lọ́wọ́ Olódùmarè, wọ́n ní kó fowó kan fẹ́ṣù ó kọ̀. Olúwo fáyẹn ni mo fẹ́ lò tó ní ká kọ́fá mọ́fá ní yìí fá. Èèyàn máa ń kọ́fá ni o. Wọ́n bí ẹ nílé babaláwo tó jọ́ mọ orí ìtẹ́ bí wọ́n ṣe bírú àwa yìí. Ìyẹn ò ní kó o ti wá dìde kó o pera ẹ ní babaláwo. Wàá kọ́fá, wọ́n á kọ́ ẹ bí wọ́n ṣe ń kọ́ ẹ lórúkọ odù látẹ̀jú ogbe ọ̀yẹ̀kú méjì wòrì méjì òdì méjì olóṣù méjì ọ̀bàrà méjì ọ̀kànràn méjì bẹ́ẹ̀ yẹn. Wọ́n á kọ́ ẹ ní àfẹ̀kalẹ̀ka tá a ṣe ń dó didi odùmọ̀, ó gbé yẹ̀kú, ó gbé wẹ̀yìn, ó gbé bàrà, ó gbé wúnlé, ó gbé kànràn. Wọ́n á kọ́ ẹ bẹ́ẹ̀. Wọ́n á wá kọ́ ẹ bọ́n ṣe ń kí fá ẹyọ lẹ́nu látẹ̀jú ogbe títí dé orí òfun ṣẹ́. Tí o bá ti mọ̀ bẹ́ẹ̀ yẹn, ìyẹn lo tó pè ní babaláwo. Tó bá wá mọ̀ náà kì í ṣe pé kó o mọ ẹyọ kan àbí méjì, ó wá kéré jù kó lè pè ẹ́ ní babaláwo, kó o mọ mẹ́rin sí mẹ́fà ẹyọ ẹsẹ̀ ẹfá kọ̀ọ̀kan nínú odù kọ̀ọ̀kan. Tó bá wá sọ pé o ti nífá, òun tó bá dáfá álẹ̀ nílùú wa, wọ́n máa ń fi ìlù kan bú àwọn aláàbọ̀ ẹ̀kọ́ ọfá. Wọ́n ní kílẹ̀ ń bá káàkiri, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣọ́pẹ̀lẹ̀ tẹ́ ẹ̀ modù tó wá, kílẹ̀ ń bá káàkiri. Nígbà tó o pèrè ń babaláwo, mo forúkọ bo àràbà lù kan láṣìírí, ṣùgbọ́n wọ́n ṣe ń ṣe ń bì kan nìyẹn, wọ́n ní wá ti jẹ àràbà. Ẹlòmíì ló sọ pé ọmọ ìlú wọn náà fẹ́ fi jẹ́, ó má jẹ́ ẹni tí ò ní mọ̀. Nígbà tí wọ́n fi jẹ́ náà tí ò lè jẹ́ babaláwo, wọ́n máa bá lára ẹ̀ ń bẹ̀. Ṣé ń gbọ́ Yorùbá mi? Tí ó mú tiẹ̀ kó dá wá fún mi jọ́ náà ni ò bá mọ fáàkì. Ṣé àràbà lélẹ̀? Olódùmarè kó dáríjì wá o. Ṣé ń gbọ́ Yorùbá mi? Àmọ́ àwọn ìlú kan ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ará àta àlejò wọn ò lè wá joyè ń bẹ̀. Wọ́n á fọ ọmọ ìlú jẹ, ọmọ ìlú tí ò dẹ̀ ní mọ̀. So ẹni tó bá kọ́fá tó nímọ̀ ifá, òun ni wọ́n ń pè ní babaláwo. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ wá bá a ṣàlàyé ìlànà tí èèyàn máa fi ń gba ifá, ìṣẹ́fá, ìtẹ̀fá bẹ́ẹ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé, tí wọ́n bá sọ pé kéèyàn ṣẹ́fá, àwọn míì ń pa ìṣẹ́fá papọ̀ mọ́ ìtẹ̀fá. Aṣẹ́fá tàbí arìnfá
òun ni wípé it's like àwọn ọmọ bíi èèyàn ọmọ kékeré tó jẹ́ wípé àwọn activities sorry for this àwọn ìgbésẹ̀ àwọn nǹkan ètò tí igbódù entails tó kó papọ̀ mọ́ra wọn téèyàn bá fẹ́ wọ gbódù ṣe mọ̀ pé èmi ìwọ̀n á lọ yí ńlẹ̀ ó forí balẹ̀ bẹ̀ tí kíní yẹn jù bẹ́ẹ̀ lọ ní gbódù wíwọ̀ ṣe mọ̀ so ẹlòmíì ó lóyún wọ́n dáfá fún obìnrin yẹn ó máa bímọ ọkùnrin ni o ó máa bímọ obìnrin ni o Ifá ní kẹ́ ṣẹ́fá fún o wọ́n máa ń ṣẹ́fá fọ́mọ láti inú oyún tàbí wọ́n dákọ̀síjà ayé ẹ̀ tán wọ́n ṣẹ́fá fún ṣe ń gbọ́ Yorùbá mi tó bá ti wá dàgbà tó dé certain stage kan tó rí pé àwọn activities tí igbódù entails ó lè perform ẹ̀ tó ti yẹ yín wọn á ní kó wá wọ gbódù kó ní odù tiẹ̀ ìgbà téèyàn bá wọ gbódù yẹn gangan òun ni àṣekágbá Ifá ṣíṣẹ́ Ifá ṣíṣẹ́ dàbí ìbẹ̀rẹ̀ bóyá ọjọ́ orí ẹ̀ ò tíì tó tàbí kò tíì sówó lọ́wọ́ ẹ̀ dàbí alára tó bá jẹ́ ọ̀nà ibi tí owó níní ló fi ń díwọ́ gbàtà àti ìrówó gbódù ó dà kọ́kọ́ ṣẹ́fá náà tó bá ti wá ṣẹ́fá tọ́nà láàfún tó wó yẹn yọ wọ́n tún máa ń pè kan ní kán gba gègé sórí ẹ̀ ìyẹn ni wípé wọ́n gba gègé wọ́n ka òǹkà a máa ń ṣerú ẹ̀ ní Ẹ̀gbá tiwa torí mi ì tí ì sọ̀lù tán ti bí mi a máa ń ṣerú ẹ̀ lẹ́gbàá tiwa wọ́n á gba gègé lé lórí tán bá ti ṣẹ́fá fún yàn tán tó bá di oṣù méjì o máa wọ gbódù máa tẹ̀fá o Ifá dẹ̀ bu àṣírí ọ̀nà àlà ọ̀nà owó ajáde tó máa fi wọ gbódù yẹn á dẹ̀ tẹ̀fá yẹn ṣùgbọ́n igbódù wíwọ̀ òun ni àkótán ẹ̀ ibẹ̀ lójú Ifá máa ti jáde ibẹ̀ lè wọ̀ téèyàn máa gbà fún gbogbo ọjọ́ ayé ẹ̀ tó máa ti jáde má ṣe báyìí má jẹ báyìí má mú báyìí má hùwà báyìí má lọ báyìí ibi tó bá dẹ̀ tọ́ láti ṣe Ifá náà á fi ọ̀nà yẹn hàn títọ̀ wọn ò fi ní ṣìwàhù tàbí tí ò fi ní ṣi ọ̀nà tọ̀ nítorí ọjọ́ iwájú. ẹ ṣe bàbá ẹ jọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹnìkan tí gbogbo ayé mọ̀ ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàlàyé ilé fáwọn èèyàn tó nífẹ̀ẹ́ yín pé wọ́n ní Ifá àbí ẹ̀sìn àbáláyé wọ́n ní ó jẹ́ ẹ̀sìn tí Olódùmarè ò lọ́wọ́ sí ẹ jọ̀ọ́ ṣé lóòótọ́ ni. ṣe rí gbogbo nǹkan tí àwọn èèyàn ò bá ti fẹ́ nítorí mo sọ fún yín lẹ́ẹ̀kan Ifá yẹn ní ohun abíwọn bí kì í hùn wọ́n tẹni ẹlẹ́ni ní yá wọn lára adíá fún wọ̀dẹ̀rẹ̀ tí ṣalábàárìn yẹn já nígbà tí wọ́n gbé àṣà tiwa dànù tí wọ́n gbá àṣà aláṣà mú òun ló di pé kán máa bẹnu àtẹ́lù wípé ẹ̀sìn Ifá o ẹ̀sìn ìbílẹ̀ o ẹ̀sìn ìṣẹ̀ṣe o kì í ṣe ohun tó Lódùmarè yọ́nú sí ó dà ẹjá àwẹ̀sẹ̀ Ifá kan tó sọ wípé ìrònà lásùnkún ọ̀rẹ́ adífá fún Ọ̀rúnmìlà bàbá ń lọ yin Elédùmarè tiẹ̀ ní bàbá ó ń ṣe gbà mí o Ọlọ́run mi ìwọ ni mo gbẹ́kẹ̀lé Ọlọ́run mi Ifá gbà mí o nígbà tí Ifá júwe fún wa wípé òun lọ yin Olódùmarè tòun ní bàbá nígbà tí gbogbo wọn bá sì jọ ń gbàgbọ́ tá a sì jọ nígbàgbọ́ wípé Ọlọ́run ni àjọ ń pè ní Olódùmarè ó yẹ kán mọ̀ pé àwọn ọmọ Olódùmarè sì tó àwa o Ifá ní òrìṣà ló làbá Olódùmarè ló láṣẹ adíáfá dàbà ṣùṣù ó ń lọ sóko wá nǹkan jẹ tá a bá sọ̀rọ̀ ká mú tọlọ́run ọba pẹ̀lú adífá fún alábà ọkà ọmọ aróko fẹ́ yẹ jẹ ẹ̀yin gbọ́ bá dé mọ̀ kí yẹn ǹjẹ́ òrìṣà ló làbá o Olódùmarè ló láṣẹ àṣẹ ní tòdùmarè Olódùmarè ló ní àṣẹ tí Yorùbá bá máa wí wọn á ní ẹ̀wí ayé bá wí kẹ́gbà ọ̀run ó gbòde ọ̀run gbà awálẹ̀ wí ayé Olódùmarè ńlẹ̀ gbà ọ̀run gbogbo ohun tá a bá sọ kó Olódùmarè mú àṣẹ ti wáṣẹ ní mo sọ fún yín lẹ́ẹ̀kan pé nǹkan tí àwọn èèyàn ò bá nífẹ̀ẹ́ sí wọ́n á máa bẹnu àtẹ́lù wọ́n dẹ̀ ń bẹnu àtẹ́lù nítorí pé òótọ́ ọ̀rọ̀ òdodo tó wà níbi ìṣẹ̀ṣe ọ̀kàrà òkòrò omi inú mi ò gbẹ adéábólò tó àwa ayé abùfú ṣìkàṣìkà wo lálẹ́dẹ́ ọ̀run olóòótọ́ balẹ̀ ó domi ṣìkàṣìkà balẹ̀ díyangí òtóróró òde omi alẹ̀ nífẹ̀ẹ́ iyejú ẹ̀ níwúbẹ̀ ò wọ́pọ̀ èmi bu bọ́jú mo tún bù ṣọ́ọ̀ṣẹ̀ ìgbà tó pọ̀ tọ́ gbogbo ara lèmi wẹ̀ òótọ́ tó wà nù ṣẹ̀ṣe òun ló mú ìbẹ̀rù tó ń bá gbogbo wọn ẹ jẹ́ n sọ̀tàn kan fún yín nígbà tí mò ń kọ́fà lọ́dọ̀ ọ̀gá mi lọ́jọ́ náà lọ́hùn àwa wọ gbódùfẹ́ nìkan ìyá kan ló mú ọmọ ẹ̀ wá eléyìí ò ṣe pé wọ́n sọ fún mi o mo fojú ara mi rí ni wọ́n mú ọmọ ẹ̀ wá ó wá wọ gbódù ó tẹ̀fà níbẹ̀ yẹn láyé àtijọ́ owó tán bá ń pa níbi iṣẹ́ ifá títẹ̀ tàbí wọ́n ṣètùtù fún yàn wọ́n á máa kó fẹ́ nìkan dání títọ̀ òun yẹn bá fẹ́ jábọ̀ fún wọn owó tán fi já ewé òun rèé o owó òwẹ́fá òun rèé o owó òbọ iṣu òun rèé o owó òbáfá òun rèé kò dàbí ìsìn àkó papọ̀ kò dàbí ayé àtijọ́ mọ́ nítorí òótọ́ ọbẹ̀ làwọn bàbá yẹn fẹ́ lò kì í ṣe pé owó yẹn ń pọ̀ ńgbà yẹn ó wá di wípé owó kan tí wọ́n fi bọfá tí wọ́n nà sókè báyìí ọ̀gá wa yẹn ní owó táwọn náà sẹ́yìn báyìí ta ló gbà
bàbá tó gbowó dání ní òun ò mọ̀ ń pa ẹ̀ àwa wà ní kékeré ńjọ́ náà lọ́hùn torí àwọn àgbàlagbà ibi òdodo ńlá wọn wà kò sí tó kàn wọ́n agbọ́nsẹ́ oyínsẹ́ ojú olókorí kọ̀ǹdùkọ̀ǹdù wọn mọ́ bí owó wà bàbá tí ó ń gbowó dání wá dàbí alábòsí ó dàbí ọ̀dàlẹ̀ bàbá yẹn dẹ̀ ń sunkún àgbàlagbà ọ̀gá wa ní kò tẹ́kùn o ẹ má sunkún mọ́ wọn ní káwọ ọmọdé tá a wà ń bẹ̀ tọ́nà mọ̀ pé tá a bá tiẹ̀ kò dàbí ìsìn tá a bá mú gan owó yẹn pọ̀ ju tá a lè ná lọ wọ́n ní ká bọ́ta àdẹ̀bọ́ta àti pàápàá ní tí wọ́n ṣe kò gbọ́dọ̀ jáwọ́ ọmọdé la mú wọn ní fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wa àbálọ lọ́ba kẹfà mọ́lẹ̀ níjọ́ náà lọ́hùn wọ́n tẹ̀lé jì ògbè wọ́n ní ògbólógbá alágbẹ̀dẹ ò rọ́gbá rin òtòṣì àgbẹ̀dẹ ò fẹ́ wìrì sọ́fà ẹ̀yin àgbààgbà wo yí ẹ má torí mi jà kọyán alẹ́ mọ́ adé Ọ̀rúnmìlà bàbá lọ bá wọn múlẹ̀ ló tù ú fẹ̀ ǹjẹ́ èmi ò ṣe múlẹ̀ mọ́ o ifá lèmi ó máa mú bọ́mọdé bá dalẹ̀ kó má dáfá ọjọ́ ọmọdé bá dáfá lọmọdé bá fá lọ wọ́n kése jì ògbè wọ́n da ọwọ́ fá kan sínú omi wọ́n da ìyẹ̀rùsùn yìí sí wọ́n ní gbogbo àwọn tó wà ń bẹ̀ mú ìgbẹ̀yìngbẹ̀yìn lọ̀gá wa kọ́ wa ní Fátìmọ̀ kì jáde yìí gbogbo wọn bá mú wọn ní kó máa wá sọ tó bá jẹ́ mi ni mo mú owó yìí báyìí ní kórí oníkálùkù àti ìyá tó mọ́mọ́ wá tẹfá àtẹni tí wọ́n tẹ̀ nífá nígbà tó yá wọ́n parí ètùtù oníkálùkù lọ́bi tó gbé ń lọ ìjọ́ keje tán kò ń bẹ̀ ní fádé lóde ọ̀run sẹ́yìn gbọ́ Yorùbá mi ẹni tán wá ṣètùtù fún gan àwọn ọmọ burúkú wọn máa ń fẹ́ káàkiri ẹ̀ náà rò pé kó lè rọra rẹ̀ bóyá ogun tó ń ṣe ni ò tí ì dẹ̀yìn lẹ́yìn ẹ̀ òun ló mówó abúlé Ẹ̀gbá ń bí ni mọ́tò taxi tó ń wà lásídẹ́ǹsì sí ìgbà tó fẹ́ kú tán ló jẹ́wọ́ fún ìyá ẹ̀ bá sáré wá bọ́gà wa ẹ pé báyìí kò lọ́rọ̀ mọ́ bó ṣe kú ó dẹ̀ pẹ̀lú èèwọ̀ tí wọ́n ti ṣe fún bóyá ká sọ pé bó ṣe yan tiẹ̀ ni ẹ jẹ́ kí n sọ kínní yìí ó wá mú ìbẹ̀rù sọ́wọ́ ara àwọn ọmọ awo tẹ́ ẹ bá ti ṣe ẹ̀ tó bá ní ẹ lọ fún mi ní kìfà kan bẹ́ẹ̀ àwọn máa kàbí àjẹ́ ni bàbá èmi ni o èmi ni mo ṣe báyìí o èmi ni mo ṣe báyìí ìbẹ̀rù yìí òun ló wà pẹ̀lú òtítọ́ tó wà nínú ìṣẹ̀ṣe tí àwọn èèyàn máa ń sá ẹ̀rí pé àwọn kan máa fi ń dágbára agbọ́ ẹ̀tẹ́ bá fẹ́ kí òótọ́ wà ẹ̀sà gbógun lẹ́ẹ̀kan fi búra ẹgbẹ́ ṣọ̀gbó lẹ́ẹ̀kan fi búra nítorí pé wọn lábòsí ni ìdájọ́ wọn sàn án ni ibi tó bá ṣẹlẹ̀ sí àṣẹlẹ̀ ìyẹn kan ẹjẹ́ ìtúsọ̀ tó ṣojú mi fún yín lọ́jọ́ kan èmi àti màámi à ń lọ sóko láàrí tó jò ṣú bìrìbìrìbìrì màámi ní òjò yìí pọ̀ o àrà tó ń sàn yìí pọ̀ kí n já padà adẹ̀ padà ẹ jẹ́ kí n sọ fún yín nígbà tí a máa padà wọ ìlú màámi gbalé èmi ságbà náà bí tí mo ti ń rí pé ẹsẹ̀ gìrìgìrì ń lọ nígbà tí màá débẹ̀ Ṣàngó pa ẹnìkan wọ́n pè bọ̀dá náà bọ̀dá Déolú ẹ̀gbọ́n ló jẹ́ sí wa nílùú tí wọ́n ti bí mi ìtàn tó ṣojú mi ni mo ń sọ kì í ṣe pọ́n pàtó yẹn fún mi o báwo ló ṣe ṣẹlẹ̀ létà la padà ń gbọ́ wípé bọ̀dá yẹn ló fi ra ẹ̀búra kì í ṣe pọ́n lọ fi ní Ṣàngó ìyá tó ń to oúnjẹ fún wa ní primary school ńgbà yẹn bọ̀dá yẹn lọ gbẹ̀yìn kò lè lọ kó gòdì ẹ̀ ẹni tó wárí tó wọbẹ̀ tó bá sọ pé àbọ̀dá Déolú ló wá bẹ̀ o ìyá yẹn dẹ̀ lọ bá lè pé Déolú wọ́n ní wọlé wálé mi ló wá kó gòdì mi wọ́n jọ dúró lẹ́nu ọ̀nà báyìí láyé ìgbà yẹn àwọn passage náà máa ń kó nínú ọ̀dẹ̀dẹ̀ náà máa ń kó òòṣà àwọn òòṣà yẹn sí òòṣà Ṣàngó yẹn wà bẹ́ẹ̀ òòṣà ìyá ẹ̀ ni ó wà náwó sí ó tó bá jẹ́ òun lòún gbé gòdì yín kí Ṣàngó ya ń pa òun ọmọdé búrò kó bojú ẹ̀yìn òòjọ́ kọ́ lolúwéré pa ni ọjọ́ tí mo sọ ìkò tọ́jọ́ kò pẹ́ síra wọn rárá lòjò burúkú ìṣú ọmọ ẹ̀ kékeré tó ṣojú ẹ̀ ó sọ wípé ìṣojú òun ni bàbá kan lójú ńlá báyìí ló fọ bàbá òun ṣẹ́rí wọ́n ní tí Ṣàngó bá fẹ́ jà títọ̀ òun bá mú nǹkan ògùn dání kò ní àtìgbà tó filẹ̀ ọkùnrin yìí wà nínú pásíjì wọn ó ránṣọ télọ̀ ni ó dẹ̀ wà ń bẹ̀ ṣùgbọ́n gbà tó jò ń rọ̀ ó wá dìde ó wá gbé pail garawa ayé àtijọ́ òní irin yẹn òun ló gbé síta lọ gbé òjò bó ṣe ń gbélé gbà báyìí Ṣàngó yẹn fà látẹ̀yìn ló jù sókè ló balẹ̀ gbà gbogbo ayé ti jóná nígbà tẹ́mi débẹ̀ wọ́n pè àwọn oníṣàngó jí ó jókòó báyìí ìtàn tó ṣojú mi ni mò ń sọ kì í ṣe pọ́n sọ fún mi wọ́n ní Déolú wọ́n ní èwo ló fẹ́ ṣe o wọ́n ní ṣọ́ba ayé ló fẹ́ sìn ní àbọ̀bá ọ̀run gbólóhùn náà nìyẹn lọ́jọ́ yẹn ó ní wọ́n ti gbé ọjà léhùn lórí òun ti ń kiri ọjà bó ṣe sọ nìyẹn ó dẹ̀ sùn padà bó ṣe kú nìyẹn ẹni tẹ́lẹ̀ yìí bá ṣojú ẹ̀ ṣẹlẹ̀ ṣáá bá wọn búra Ṣàngó láéláé kò ní bá wọn ṣe bẹ́ẹ̀ torí pé òótọ́ tó wà nínú náà ṣe ń bẹnu àtẹ́lù torí wọn ò fẹ́ kúkú oró àwa tá a dẹ̀ wà ń bẹ̀ a dẹ̀ fẹ́ wé torí babaláwo ìbẹ̀rù èèwọ̀ lèèyàn fi jẹ́ babaláwo tó o bá ní ìbẹ̀rù lọ́kàn tó o dẹ̀ gba èèwọ̀ kò sọ́gbọ́n wàá súnmọ́ Olódùmarè tó bá ka èèwọ̀ ṣùgbọ́n àwọn kùdìẹ̀kùdìẹ̀ tó wà bẹ́ẹ̀ táwọn pé táwọn bá ti ṣe tán ní kán má ṣe nǹkan aburú lè ṣẹlẹ̀ àbí ẹni tó ń ṣe bìrìbìrì ẹni tó ń lu jìbìtì kò ní sọ fún yín pé ẹ má débẹ̀ eléyìí ní kẹ́ ẹ máa lọ àwọn ẹlẹ́sìn tí mo dẹ̀ ń sọ yìí àwọn fi ààyè lẹ̀ fún tiwọn o I don't want to mention tí wọ́n bá ti sọ pé tó bá ti ṣe tí ò da nǹkan báyìí ló wá máa sọ nǹkan báyìí ló wá máa sọ Ọlọ́run á yọ́nú sí ẹ tó bá ṣe nǹkan bá díà nǹkan báyìí ló wá máa sọ àwọn mìíràn tó bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ when you repent and confess àwọn kan máa ń sọ bẹ́ẹ̀ Ọlọ́run ti dáríjì yẹn kò sí
lọ́dọ̀ ti oníṣẹ̀ṣe o ikú òun lè rí ẹ̀ṣẹ̀ tó bá dẹ̀ dọjọ́ àjíǹde wàá jíyìn gbogbo tó bá ṣe f'Olódùmarè bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣeun gan bàbá. ohun abí wọn bí kì í hùn wọ́n tẹni ẹlẹ́ni ní yá wọn lára adíá fún wọ̀dẹ̀rẹ̀ tí ṣalábàárìn yẹn já nígbà tí wọ́n gbé àṣà tiwa dànù tí wọ́n gbá àṣà aláṣà mú òun ló di pé kán máa bẹnu àtẹ́lù wípé ẹ̀sìn Ifá o ẹ̀sìn ìbílẹ̀ o ẹ̀sìn ìṣẹ̀ṣe o kì í ṣe ohun tó Olódùmarè.